Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí wa káàbọ̀ padà sí abala Ayọka Akagbadun. Irinkerindo nínú igbó Elegbeje ni à ń kà lọ́wọ́. Òfágúnwà ni olùkọ̀tàn. Olùkàtàn yín ni Arikẹnimi. Ẹ máa bá wa ká lọ. Irinkerindo wọlé dé abala kẹrin. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi nígbà tí mo yọ sí ọba tí ó sì dìde lórí ìtẹ́ lẹ́sẹ̀ kan náà tí ó wọ inú ìyàrá rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó wá pẹ́ díẹ̀ tí ó padà dé ni àwọn ìjòyè rẹ̀ wí fún mi pé yíyọ tí mo yọ ní inú ẹ̀wù ẹ̀tù tí mo wọ̀ mo jọ bàbá mi tó bẹ́ẹ̀ tí orí ọba fi wú àti wípé nítorí èyí ni ọba ṣe wọlé tí ó lọ sọkún nítorí kò gbọdọ̀ sọkún lójú gbangba. Nígbà tí ó dé tí ó jókòó lórí ìtẹ́ èmi wà lókèèrè. Nígbà tí ó jókòó tán ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó ní, súnmọ́ yìí ìwọ Irinkerindo ọmọ mi. Mo súnmọ́ iwájú ìtẹ́ mo dọ̀bálẹ̀. Ọba sì tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, Irinkerindo, èmi ni mo pè ọ́. Ó kú ìnáwó òkú bàbá rẹ̀. Ó kú àṣẹ̀yìndè. Kí Ọlọ́run jẹ́ kí ẹ̀yìn rẹ̀ dára. Ó yà mí lẹ́nu bí bàbá rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kú. Nítorí ní kété ìgbà tí ó fi máa kú ó wá sí ọ̀dọ̀ mi. Ara rẹ̀ sì le dáadáa nígbà náà. A tilẹ̀ sọ̀rọ̀ tí ó pọ̀. Àfi ìgbà tí ó sì tó ọjọ́ 5 lẹ́yìn rẹ̀ tí wọ́n mú ọ̀fọ̀ rẹ̀ wá bá mi. Ikú rẹ̀ náà dùn mí lọ́pọ̀lọpọ̀ nítorí oyíndayépọ̀ kò jẹ́ bẹ́ẹ̀ lára mi. Kì í fi ọ̀ràn mi ṣeré bí ó ti wà ní ilé rẹ̀ nì. Kì í ṣe kí ó má wá bẹ̀ mí wò ní ààfin yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí ìwọ̀nyí náà ni mo sì ṣe pé ìwọ ọmọ rẹ̀ Irinkerindo lónìí wípé kí o má jẹ́ kí orúkọ ilé yín bàjẹ́ o. Ní ọjọ́ tí bàbá rẹ̀ wá sí ìgbẹ̀yìn ó kọ́ ó rò bí ó ti jẹ́ pé òun ṣe sí òun tí òun wà ọmọ dáadáa tí ó fẹ́ràn òun dé góńgó tí òun náà sì fẹ́ràn rẹ̀. Ó wí fún mi pẹ̀lú bí ó ti jẹ́ pé gbogbo oògùn tí òun mọ̀ ni òun ti fi kọ́ ọ àti pé gbogbo ọgbọ́n inú òun kò fi ọ̀kan pamọ́ fún ọ. Ó sì tún wí fún mi pẹ̀lú bí ó ti ṣe jẹ́ ohun ẹ̀dùn ọkàn rẹ̀ ìwọ Irinkerindo pé o kò lè bá àwọn àkàrà oògùn lọ sí òkè láńgbòdo tí wọ́n lọ láìpẹ́ yìí nítorí ibi tí òun rán ọ àti pé nígbà tí ó bá ti ibẹ̀ dé ọkàn rẹ̀ yóò túbọ̀ gbó láti ṣe bí àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń ṣe. Nísinsìnyí wàyí o Irinkerindo, ọ̀rọ̀ mìíràn ti dé ilẹ̀ o. Bẹ́ẹ̀ ni bí bàbá rẹ̀ bá wà láyé òun ni ìbá rán ní iṣẹ́ náà kí ó lọ ṣe é fún mi. Eléyìí náà ni yóò sì fi hàn gbogbo ènìyàn irú ọmọ tí ìwọ ó jẹ́ yálà bí o bá ní tó ẹrù bàbá rẹ̀ gbé tàbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni Oyíndọlápọ̀ bàbá rẹ̀ kì í ṣe kékeré ọkùnrin. Iṣẹ́ tí mo fẹ́ rán náà nìyí. Mo fẹ́ kí o wá ṣe aṣáájú àwọn ọdẹ mìíràn kí ẹ wá lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó Elegbeje kí ẹ wá lọ ká èso igi ìrònú fún mi wá. Igi ìrònú ni ó fún ìlú náà lórúkọ. Abàmì igi ni igi ìrònú. Bàbá mi sì ti ń sọ̀rọ̀ rẹ̀ fún mi kí ó tó di pé títàn dé bá tí èmi wá gun orí oyè. Bí ènìyàn bá gbin igi náà sí orísun omi ní ìlúkílùú ẹnikẹ́ni tí ó bá mu nínú omi ibẹ̀ yóò di ọlọ́gbọ́n pátápátá. Bẹ́ẹ̀ ni kí ni gbòǹgbò ìgbéraga omi òde ayé yìí pátápátá. Mo ṣe bí ìrònú ni. Àìronú ní mú kí ènìyàn jalè, tí mú kí ènìyàn ṣèké, tí mú kí ènìyàn ṣáta ọmọnìkejì, tí mú kí ènìyàn rẹ́ ọmọnìkejì jẹ. Ìrònú ni ó wà ní ìdí ẹ̀rọ mọ́tò. Òun ni gbòǹgbò rélùwé. Òun ni ọmọ ènìyàn fi ń fò lójú ọ̀run. Ìrònú ni pàtàkì ohun ìjà oníṣègùn. Òun ni ó wà ní ìdí egbòogi paríparí gbogbo rẹ̀. Bí ènìyàn bá wà tí ó wí pé kò sí nǹkan tí Olódùmarè lè ṣe aláìnírònú ni. Agbára ìrònú pọ̀. Òun ni ìyàtọ̀ tó wà láàárín àwọn ọmọ ènìyàn àti àwọn ọmọ ẹranko.
Nítorí náà, Irinkerindo, ìwọ ọmọ Oyíndayépọ̀, bá mi wá èso igi ìrònú lọ. Báyìí ni ọba sọ. Mo sì fetí sílẹ̀, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ náà tán pátápátá. Nígbà tó sì parí ọ̀rọ̀ rẹ̀, mo dáhùn, mo ní, kábíyèsí, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo gbọ́ gbogbo bí ẹ ti wí. Orí ni alákòóso ara, ọba sì ni olórí ìlú, ẹ̀yin ni olórí àwa. Bí ọwọ́ kò sì ti gbọ́dọ̀ ṣe àfojúdi sí orí, tí ẹsẹ̀ kò gbọ́dọ̀ wí pé òun kò sí lábẹ́ ààbò rẹ̀ ni n kò tó ẹni tí ń ṣe orí kunkun sí yín. Kábíyèsí, mo fẹ́ kí ẹ mọ̀ láti òní lọ pé kì í ṣe ẹni tí ó bá fẹ́ ìyẹ́ ẹni nìkan ni bàbá ẹni, kì í ṣe ẹni tí ó bá sì jẹ́ ìyàwó bàbá ẹni nìkan ní jẹ́ ìyá. Bàbá ẹni lè jẹ́ ọ̀kan, ìyá ẹni lè jẹ́ ọ̀kan, bàbá ẹni lè jẹ́ méjì, ìyá ẹni lè jẹ́ méjì, wọ́n lè ju méjì lọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni a kò ṣàìrí ẹlòmíràn nínú òde ayé tí bàbá rẹ̀ kò kú ṣùgbọ́n síbẹ̀ tí ó dúró bíi aláìní bàbá, nítorí pé ìbá ṣe ará ìlà oòrùn, ìbá ṣe ará ìwọ̀ oòrùn, ẹni tí ó bá fẹ́ràn ẹni ni bàbá ẹni. Kábíyèsí, lóòótọ́ ni bàbá mi kò sí nínú ayé mọ́, kí ọba kí ó pẹ́. Mo mọ̀ pé ẹ tó bàbá fún mi. Nípa ti ibi tí ẹ ní kí n lọ, n ó lọ. Ìgbà tí mo bá wí pé n kò lọ, ta ni kí n wí pé ó bí mi? Mo fẹ́ kí tajá tẹran jákèjádò ilẹ̀ yìí lónìí mú un kúrò lọ́kàn wọn bí wọ́n bá ní èrò wípé nítorí Oyíndayépọ̀ kú, iná ilé wa kú, àti nítorí Oyíndayépọ̀ ṣe aláìsí, òṣùpá ilé wa wọ òkùnkùn. Irọ́ mà ni o, kábíyèsí, irọ́ mà ni o. Bí Oyíndayépọ̀ bá kú, Oyíndayépọ̀ má ṣì ń bẹ o. Bàtà tí bàbá mi fi sílẹ̀, mo ti pinnu àti fi ẹsẹ̀ mi sí. Ọ̀nà tí ó ti ń tọ̀ rí, mo ti pinnu àti máa tọ̀ ọ́. Bẹ́ẹ̀ mo sì ti ṣu òṣùká bàǹbà sílẹ̀ tí wọn ò fi gbé ẹrù bàbá mi. Ó mà ṣe o, Oyíndayépọ̀ ṣe bẹ́ẹ̀, ó lọ. Bàbá mi ṣe gudugudu méje fún mi. Ó ṣe gudugudu méje fún mi. Ó ṣe gudugudu méje fún mi. Oyíndayépọ̀, bàbá mi, bàbá mi, bàbá mi. Kábíyèsí, mo fẹ́ kí ẹ ṣe kinní kan fún mi. Mo fẹ́ kí ẹ yan ẹnìkan pàtàkì lé mi, kí a yí gbogbo àgbègbè lọ, kí a kéde ìrìn àjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó Elegbeje. Ó yẹ kí a sì tètè lọ pẹ̀lú, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ ni wọ́n ti bá àkàrà oògùn lọ. Lẹ́yìn eléyìí pẹ̀lú, mo fẹ́ kí ẹ yan àwọn ènìyàn ṣàǹkọ̀ṣàǹkọ̀ kí ẹ rán wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọba alágbára ní ilẹ̀ ibòmíràn gbogbo, kí ẹ wí fún wọn nípa ọ̀ràn ìrìn àjò náà, kí wọ́n bá rán àwọn ọdẹ gbogbo jáde. Bí ẹ bá ti ṣe wọ̀nyí, inú mi ó dùn gidigidi, nítorí àwọn ọdẹ tí wọ́n ti fi orí pamọ́ yóò gbé orí sókè. Àwọn tí wọ́n ti fi orí múlẹ̀ ní ìkọ̀kọ̀ ni a ó wú jáde. Ìgbà tí a bá ti ṣe ìwọ̀n yìí tán, èyí tí ó kù kò ní ju kí a dá ọjọ́ lílọ wa, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tọ́. Báyìí ni mo ṣe sọ fún ọba. Inú rẹ̀ sì dùn sí mi. Ó wò mí, ó bú sí ẹ̀rín, ó ní, a kàn ń sọ pé Oyíndayépọ̀ lágbára ni o. Eléyìí máa ṣe ju Oyíndayépọ̀ lọ. Lẹ́yìn èyí, ọba ní kí n fún wọn fún mi ní oúnjẹ, wọ́n sì fún mi. Lẹ́yìn náà, ó ní kí wọ́n mú ọtí jáde. Wọ́n kó ìgò méjì jáde. Ọba pàápàá ni ó sì ń bu ọtí náà. Kí n má fa ọ̀rọ̀ gùn lọ títí ṣá, àparí ìgò méjì yìí kí n tó kúrò ní ààfin. Ojú mi ń pọ́n ṣẹ̀, èmi náà ta fìlà mi hángán, mò ń ta rángọ́rángọ́ lọ. Jíjáde tí mo jáde, ṣe ni mo rí onílù tí ó ń ré kọjá lọ. Mo bá ní kí ó máa lu ìlù tẹ̀lé mi. Ó lu ìlù, èmi náà sì ń jó lọ. Àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ mi pẹ̀lú àwọn ìbátan mi gbogbo tí wọ́n gbúròó mi ni wọ́n tú jáde, tí wọ́n dàpọ̀ mọ́ wa tí a jọ ń jó lọ. Nígbà tí mo sì fi máa dé ilé, àwọn ènìyàn pọ̀ lọ bẹ̀rẹ̀. Mo náwó púpọ̀ lọ́jọ́ yìí, ọjọ́ ìdárayá ni. Nígbà tí ó di ọjọ́ keje ni ọba ránṣẹ́ wá, tí ó ní òun ti rí ẹni tí òun ò fi lé mi lọ sí ìgbèríko, àti pé kí n jẹ́ kí òun mọ ìgbà tí yóò dẹ̀ mí lọ́rùn àti lọ.
mo dá ọjọ́ méje fún ọba. Nígbà tí ọjọ́ pé, èmi àti ìránṣẹ́ ọba múra, a yí agbègbè lọ bí a ti ń ti ìlú dé ìlú, ti ìletò dé ìletò ni wọ́n ń gbà wá tọwọ́ tẹsẹ̀ tí a kò fi ẹnu kan oúnjẹ tí a mú ti ilé lọ títí a fi dé. Ìrìn àjò wa náà sì ní èrè gidigidi. Àkókò yìí ni a rí abàmì ẹ̀dá kan báyìí mú bọ̀. Orúkọ ẹni tí ń jẹ́ ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn tí ilé rẹ̀ ń bẹ ní ìpàlàpàlà òkúta. Èmi nìkan ni ó lọ sí ibi tí mo ti rí. Nígbà tí a dé ìlú kan tí wọ́n wí fún mi pé etí ibẹ̀ ni ọkùnrin náà ń gbé, mo wá a lọ. Èmi náà sì múra gidigidi kí n tó lọ. Wọ́n fi ọ̀nà inú igbó tí ó ń gbé hàn mí. Ó jẹ́ ojú ọ̀nà oko. Nígbà tí mo sì rìn tó bí wákàtí méjì, ẹni tí ó ń ṣe amọ̀nà mi fi ọ̀nà kékeré kan hàn mí tí ó yà ní apá òsì báyìí. Ó dàbí ọ̀nà àwọn ọdẹ. Ó bá inú igbó lọ. Lẹ́yìn náà ni eléyìí padà lẹ́yìn mi tí ó fi èmi nìkan sílẹ̀ kí n máa fi orí run inú igbó lọ. Ó kìlọ̀ fún mi pé kí ó tó lọ pé kí n ṣọ́ra lára abàmì ẹ̀dá náà nítorí kí ó má bàa pa mí jẹ nítorí ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn ni ó lè jẹun ju gbogbo ẹ̀dá tí ó ń bẹ ní orí ilẹ̀ ààyè. Òun ni ó sì lè mu omi ju gbogbo wọn lọ. Bí ó ti wù kí ó jẹun tó, kò ní yó. Bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. Abàmì ẹ̀dá pátápátá gbáà ni. Báyìí ni ìtàn rẹ̀ lọ. Kí ó tó kúrò ní òde ọ̀run wá sí ayé, ó ti lọ wọ ẹ̀wù àìkú ní òde ọ̀run láì sí àṣẹ Olódùmarè níbẹ̀. Ó jí i wọ̀ ni. Nígbà tí ẹ̀dá tí ó wà ní ìkáwọ́ ẹ̀wù àìkú kò sí ní ilé, orúkọ ẹni tí ń jẹ́ ògòdógò bẹ́ẹ̀ ni ó wá sí ilé ayé. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ènìyàn ni ó bí, síbẹ̀ kò lè kú mọ́. Ṣùgbọ́n nígbà tí ó tún dé ilé ayé, ìwà rẹ̀ kò fi sílẹ̀. Ní ìṣáájú pátápátá, nígbà tí Olódùmarè ṣẹ̀ṣẹ̀ dá àwọn ọmọ ènìyàn sí òde ayé tí ẹ̀ṣẹ̀ kò tíì sí, àwọn ará òde ọ̀run a máa bá àwọn ará ayé ṣeré. Wọn a jọ máa ṣe àríyá pọ̀ ni. Ìgbà tí ó di ọjọ́ kan tí ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn ṣe ìpàdé ńlá kan tí ó pe ará ayé àti ará ọ̀run wá jẹun nítorí ẹran tí ó rí kò tó. Ó pa àrẹ̀mọkùnrin rẹ̀, ó dín in ní ata. Nítorí ọtí tí kò sí tó, ó pa àrẹ̀mọbìnrin rẹ̀, ó rọ ẹ̀jẹ̀ rẹ̀ sínú ìgò. Ṣùgbọ́n nígbà tí àwọn ará òde ọ̀run dé, wọ́n mọ ohun tí ó ti ṣe. Wọ́n bá ṣẹ́ èpè fún un pé títí ọjọ́ ìrònúpìwàdà rẹ̀, bí ó ti wù kí ó jẹun tó kò ní yó mọ́. Bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. Ìdí rẹ̀ sì nìyí tí ó fi di abàmì ẹ̀dá. Bẹ́ẹ̀ kalẹ̀ láti ọjọ́ náà wá. Nígbà tí mo bá a, ìbàǹtẹ́ nìkan ni ó sán mọ́ ìdí. Òkú àgbọ̀nrín méjì ni mo sì bá níwájú rẹ̀ tí ó ń jẹ wọ́n. Ìgbà tí mo dé etí ọ̀dọ̀ rẹ̀, mo pe ògèdè sí i kí inú rẹ̀ bá lè rọ̀ sí mi. Lẹ́yìn náà mo ní, ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn, ó kú iṣẹ́ o. Kò tilẹ̀ wo apá ọ̀dọ̀ mi. Oúnjẹ tí wọ̀ ọ́ lára, ṣe ni ó tẹ orí mọ́ oúnjẹ kọ́kọ́. Èmi náà sì mú sùúrù díẹ̀ sí i. Ìgbà tí mo rí i pé ó jẹ odidi kan tán, mo pè é ní ẹ̀kejì. Ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn, ó kú iṣẹ́ o. Òun náà wo apá ọ̀dọ̀ mi. Ó fi imú dá mi lóhùn. Ó ní ó tún bẹ̀rẹ̀ sí í jẹ àgbọ̀nrín kejì lọ. Ìgbà tí ó parí àgbọ̀nrín kejì wàyí ni ó tó wá wo mí dáadáa tí ó dáhùn tí ó wí pé kí lòun wá. Èmi náà sì fèsì mo ní, wọ́n ní mo ń wà, wọ́n ní mo tọ̀ wá gan. Ọba ìlú mi ló sì ní kí n lọ pè ọ́ wá nítorí kí a bá jọ lọ sí ìrìn àjò kan. Ní ìrìn àjò yìí, a ó dé ìlú kan níbi tí àwọn ẹranko ń gbé tó jẹ́ ìlú wọn gan. Ibi tí ìwọ ò ti máa rí tó 50 àgbọ̀nrín fún oúnjẹ àárọ̀, 100 ìmàdò fún oúnjẹ ọ̀sán àti 500 kọ̀lọ̀kọ̀lọ̀ fún oúnjẹ alẹ́. Èyí ni ọ̀kan. Lọ́nà kejì,
a ó lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó Elegbeje. Kò sì sí àní-àní pé bí a bá ti lè ká ọ̀kan nínú èso igi ìrònú jẹ, ọ̀nà àti wò ọ́ nínú àìsàn jẹunjẹun yìí kò ní ṣàìyé ni. Ohun tí mo bá wá nìyí o, ìbẹ̀bẹ̀ olókùnrùn ọkùnrin, okú jíjẹ, okú mímu. N kò wí jù báyìí lọ. Wẹ́rẹ́ tí ẹ̀dá yìí ti gbúrò oúnjẹ dídìde ló dìde tó tẹ̀lé mi tí à ń kó rẹ́írẹ́í lọ. Bẹ́ẹ̀ náà ló sì ń bá wa kiri títí a fi padà dé ìlú wa. Ìgbà tí mo fi máa dé ilé, ìyá mi tún ti kú. Báyìí ni àlejò mi sọ ìtàn ara rẹ̀. Ìgbà tí ó sì fi máa sọ dé ibi tí a dé yìí, ilẹ̀ ń ṣú. Mo bá dámọ̀ràn pé kí a fi ìyókù sílẹ̀ di ọjọ́ kejì kí a tó tún máa bá ọ̀rọ̀ wa lọ. Ẹ ṣé ní ìní àdánù dúró sí nípa kíka ìwé ìtàn Ayọka Akagbadun. Títí ọjọ́ mìíràn, mo rí yín ná. Ó dìgbà.